Wọ́n mọ̀ Ìbàdàn. Mo gbọ́ pé ọmọ rédíò ti mi. Ọmọ Ìbàdàn ní ẹ̀kọ́ sẹ́ńtò lébù. Ó yá máa jẹ búrẹ́dì ẹ̀. Sẹ́ńtò sì lè dẹ́rù bá ọ nílẹ̀ yìí. Ẹ̀dí ẹyin lọ́wọ́ máa jẹ búrẹ́dì ẹ̀ lọ́wọ́. Àsìkò yẹyẹ tèmi ò tí ì tó. Nígbà tó o bá sepo kẹfà rẹ tó o fẹ́ ṣe yẹn. Àbẹ́nìkan wà tó lè dẹ́rù bọ̀ nílẹ̀ yìí. Nígbà o bá sepo kẹfà rẹ tó o fẹ́ ṣe yẹn ẹ̀sìn ẹ̀ tó fẹ́ ṣe yẹn. Nígbà tó o bá ṣe. Nílẹ̀ bàbá rẹ̀ bí wọ́n kà. Ìdájọ́ múlẹ̀. Ọmọ rédíò ìdájọ́ múlẹ̀. Nígbà tó o bá sepo kẹfà rẹ tó o fẹ́ ṣe. Ìwọ ọ̀ka Ìbàdàn. Máa jẹ búrẹ́dì ẹ̀ lọ náà. Máa jẹ búrẹ́dì ẹ̀ lọ jẹ́ lọ́wọ́. Èmi kà. Èmi kò tọ́wọ́ kàrà wá fẹ́ náà kó kú omi ògbé. kò yé mi fún. Ó là bùrọ̀ mọ́ pé ọlọ́kadà ṣé lè dúró à ń gbà lẹ́wọ̀n ọlọ́kadà. Tí máa sọ fún mi pé wà rówó ńkọ́. Òòrùn kó bá òkú ẹ fowó sí. Màdé ni kó kú o tí ó bá ṣòwò lọ́ọ̀ mi ńkọ́. Lókèsàn mo ti lọ látàárọ̀. Mo ní bísíǹnẹ̀sì tí màá rí báyọ̀ sí. Pé ọmọ lówó. Fún mi lówó. Kò sí wàhálà. Má sunkún, má sunkún. Fún mi lówó. Ní location. Tí mo lọ látàárọ̀. Jáfọ́ lówó. Ẹ tún fún mi. Àfọ̀. Òkìkí irú rẹ̀ ṣọ̀wọ́n. Irú Ọlọ́run ni ò sí. Ẹ fún mi. Àfọ̀ o, wàlá àfọ̀. Àkáǹtì mi náà ni. Náà ni, ọwọ́ àlọ́ wà, àbúrò ẹ̀jọ́ náà ni. Ọmọ bára sí ìdàpẹ̀ kẹ́lẹ́. Kélébé ó dàbọ̀. Má sunkún mọ́. Ń dùn mí ni. Pé kiri. Tí mo ṣe ṣe sí yín tó ẹ tún fẹ́ fún mi lówó. Èmi ò fún ọ. Nǹkan ò ní ṣe yín. Àmín. Ẹ tún fún mi lówó. Màá ní máa fún ọ àbí kí ló dé ṣé wò ní gbà ni. Ń gbà. Ọtí ń bá gbà mo tún lè ṣe bí mo ṣe ṣe lọ́la o. Kò sí wàhálà iṣẹ́ tọ́lọ́run wọnú. Tọ́ wá sí láyé nù, kò sí wàhálà. Ọlọ́run. Wọ́n sọ fún wa pé àkàbọ̀ làlẹ́gùn. Ẹ̀wọ̀n bàtàgùn ìwọ náà béèrè. Tọ́jà fún ọ, ìwọ náà béèrè tó gùn, ìwọ náà bá bí wà sọ fún ọ. Àkàbọ̀ làlẹ́gùn o. Ẹ̀mẹ́yẹ tó sú mi, ẹsẹ̀ mi làánú. Mo tún ṣe mo ṣe gbárùgbàrù. Mo tún wá padà wẹ́ tó wá lẹ̀ fún mi lówó. Bá fún ọ sẹ́ẹ̀. Ẹ wo pé mo ti gbowó káàkiri lọ́wọ́ àwọn tó ń dà lù yẹn. Gbọ́ ìpèsè tọ́lọ́run wọ̀ ni wọ́n ṣe. Ìgbà tá a rí pé owó àwọn tí ń dà lúrú wọn tàyí ẹ ṣe. O ò lè sọ tó fowó tí wọ́n ṣe dáadáa ló fi ti wá ṣe. Owó tó ń fún yẹn náà akàn náà ni àmọ́ bí tá a ná sí. Ẹ kàn mọ́ náà ni bá a bá fowó tiwa dáṣọ orú ọtọ́ bá faṣọ ya máa la ìwọ lọ́wọ́ àwọn òwò àwa ò lè sí wòwò. Àwa máa jẹ bisikíìtì àtomi lẹ́ẹ̀mẹwàá ní láyé. Tẹ́lẹ̀ dáa lẹ́jọ́ wa jẹ láyé tí ẹ nu. Ẹ ṣe. Skélébé. Ní ìfẹ́ sọ pé ọmọkọ́mọ ni o. Ẹ ti sọ́bà náà. Ní ìfẹ́ sọ bẹ́ẹ̀. Á fún ọ lówó. Ẹ ṣe o. Àìṣe dàrú sàkíyèsí pàà náà wúwo ní ẹsẹ̀ pàà ńlá gùn. Ṣùgbọ́n ṣé tọ́lọ́ ń bára kálukú ni ó ṣe. Tọ́ ọ bá fi lé ní kọ́rẹ́jì láti bí wá wàhálà àwa náà wà kọ́rẹ́jì láti fún ọ. Ìyẹn pàtì jù mọ́ra nù.